Sámúẹ́lì Kini orí kẹfà láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 21. Àpótí Olúwa wà ní ilẹ̀ àwọn Fílístínì ní oṣù 7. Àwọn Fílístínì sì pe àwọn àlùfáà àti àwọn alásọtẹ́lẹ̀ wípé, àwa ò ti ṣe àpótí Olúwa sí, sọ fún wa ohun tí àwa ò fi rán lọ sí ipò rẹ̀. Wọ́n sì wípé, bí ẹ̀yin bá rán àpótí Ọlọ́run Ísírẹ́lì lọ, má ṣe rán ọ lọ lófo, ṣùgbọ́n bí ó ti wù kí ó rí, ẹ ṣe ìrúbọ ẹbí fún un, a ó sì mú yín lára dá, ẹ̀yin ò sì mọ ohun tí ó ṣe tí ọwọ́ rẹ̀ kò fi kúrò lé ara yín. Wọ́n wí pé, kí ni ìrúbọ náà tí a ó fi fún un? Wọ́n sì dáhùn pé, ìyọ̀dí wúrà 5 àti ẹ̀lírí wúrà 5, gẹ́gẹ́ bí iye ìjòyè Fílístínì, nítorí pé àjàkálẹ̀ àrùn kan náà ló wà lé ara gbogbo yín àti àwọn ìjòyè yín. Nítorí náà ẹ̀yin ò ya ère ìyọ̀dí yín àti ère ẹ̀lírí yín tí ó bà ilẹ̀ náà jẹ́, ẹ̀yin ò sì fi ògo fún Ọlọ́run Ísírẹ́lì, bóyá yóò mú ọwọ́ rẹ̀ fẹ́rẹ̀ lára yín àti lára àwọn ọlọ́run yín àti kúrò lórí ilẹ̀ yín. Ǹjẹ́ èyí ti ṣe tí ẹ̀yin fi sé àyà yín le, bí àwọn ará Íjíbítì àti Fáráò ti sé àyà wọn le, nígbà tí ó ṣiṣẹ́ ìyanu ńlá láàrin wọn kò há jẹ́ kí àwọn ènìyàn náà lọ bí, wọ́n sì lọ. Nítorí náà ẹ ṣe kẹ̀kẹ́ tuntun kan nísinsìnyí, kí ẹ sì máa bo màálù 2 tí ó ń fi ọmú fún ọmọ, èyí tí kò tíì gba àjàgà sí ọrùn rí, kí ẹ sì so mọ́ kẹ̀kẹ́ náà, kí ẹ̀yin kí ó sì mú ọmọ wọn kúrò lọ́dọ̀ wọn wá ilé. Kí ẹ̀yin kí ó sì gbé àpótí Olúwa nì ka orí kẹ̀kẹ́ náà, kí ẹ̀yin kí ó sì fi ohun èlò wúrà wọn nì tí ẹ̀yin dá fún un nítorí ẹbọ ọrẹ ìrékọjá nínú àpótí kan lé apá kan rẹ̀, kí ẹ̀yin rán yóò sì lọ. Kí ẹ sì kíyèsí, bí ó bá lọ sí ọ̀nà agbègbè tirẹ̀ ní Bẹ́ṣẹ́mésì, á jẹ́ pé òun náà lé ó ṣe wá ní búburú yìí, ṣùgbọ́n bí kò bá ṣe bẹ́ẹ̀, nígbà náà lé àwa ò tó mọ̀ pé kì í ṣe ọwọ́ rẹ̀ lé ó lù wá, ṣùgbọ́n èsì lé ó ṣe sí wa. Àwọn ọkùnrin náà sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú abo màálù 2 tí ń fi ọmú fún ọmọ, wọ́n sì dè wọ́n mọ́ kẹ̀kẹ́ náà, wọ́n sì sé ọmọ wọn mọ́ ilé. Wọ́n gbé àpótí Olúwa wá lórí kẹ̀kẹ́ náà, àpótí pẹ̀lú ẹ̀lírí wúrà náà àti ère ìyọ̀dí wọn. Àwọn abo màálù náà sì lọ tààrà sí ọ̀nà Bẹ́ṣẹ́mésì. Wọ́n sì ń ké bí wọ́n ti ń lọ lé ọ̀nà òpópó, wọn kò yà sí ọ̀tún tàbí sí òsì. Àwọn ìjòyè Fílístínì tẹ̀lé wọn sí agbègbè Bẹ́ṣẹ́mésì. Àwọn ará Bẹ́ṣẹ́mésì ń kórè àlìkámà wọn lé àfonífojì. Wọ́n gbé ojú wọn sókè, wọ́n sì rí àpótí náà, wọ́n sì yọ̀ láti rí i. Kẹ̀kẹ́ náà sì wọ inú oko Jóṣúà ará Bẹ́ṣẹ́mésì, ó sì dúró níbẹ̀, ibi tí òkúta ńlá kan gbé wà. Wọ́n la igi kẹ̀kẹ́ náà, wọ́n sì fi màálù wọn nì rú ẹbọ sísun sí Olúwa. Àwọn ọmọ Léfì sì sọ àpótí Olúwa náà kalẹ̀ àti àpótí tí ó wà pẹ̀lú rẹ̀, níbi tí ohun èlò wúrà wọn nì gbé wà, wọ́n sì fi lé orí òkúta ńlá náà. Àwọn ọkùnrin Bẹ́ṣẹ́mésì sì rú ẹbọ sísun àti ẹbọ sí Olúwa ní ọjọ́ náà. Nígbà tí àwọn ìjòyè Fílístínì 5 sì rí i, wọ́n tún yí padà lọ sí Ékrọ́nì ní ọjọ́ kan náà. Wọ̀nyí ni ìyọ̀dí wúrà tí àwọn Fílístínì dá fún ìrúbọ sí Olúwa: ọ̀kan ti Aṣdodu, ọ̀kan ti Gásà, ọ̀kan ti Askeloni, ọ̀kan ti Gati, ọ̀kan ti Ékrọ́nì. Ẹ̀lírí wúrà náà sì rí gẹ́gẹ́ bí iye gbogbo ìlú àwọn Fílístínì tí ó já sí ti àwọn ìjòyè 5 náà, àti ìlú olódi àti àwọn ìletò títí ó fi dé ibi òkúta ńlá Ábélì, lórí èyí tí wọ́n gbé àpótí Olúwa kà. Òkúta èyí tí ó wà títí di òní nínú oko Jóṣúà ará Bẹ́ṣẹ́mésì. Òun sì pọ́n àwọn ọkùnrin Bẹ́ṣẹ́mésì lójú, nítorí tí wọ́n bẹ inú àpótí Olúwa wò. Iye wọn tí ó pa nínú àwọn ènìyàn náà jẹ́ 25,000 ó lé 70 ọkùnrin. Àwọn ènìyàn náà pohùn réré ẹkún, nítorí tí Olúwa fi ìparun ńlá pa ọ̀pọ̀ àwọn ènìyàn náà run. Àwọn ọkùnrin Bẹ́ṣẹ́mésì sì wí pé, ta ni yóò lè dúró níwájú Olúwa Ọlọ́run mímọ́ yìí, àti lọ́dọ̀ ta ni yóò lọ bí ó kúrò lọ́dọ̀ wa? Wọ́n rán àwọn oníṣẹ́ sí àwọn ará Kíríjátíárìmù wípé, àwọn Fílístínì mú àpótí Olúwa wá, ẹ sọ̀kalẹ̀ wá, kí ẹ gbé e lọ sọ́dọ̀ yín.